wọ́n náà. A closed mouth is a closed destiny. Bàbá ọkọ mi ti ròyìn yín fún mi wípé kọ́tẹ́ bá ti sọ báyìí wí bẹ́ẹ̀ jẹ́ bẹ́ẹ̀. ìpìlẹ̀ balance tẹ́lẹ̀ wo ò sí irú ẹ̀ mára tó wà ní ayé débi wà lóde báyìí ó wà tó a ṣe báyìí mọ ìbímọ sọ bẹ́ẹ̀. má lọ mọ. iṣẹ́ tó wá wà ìwà mọ̀ bóyá ẹ̀ lè ṣe o. kò síṣẹ́ tí mi lè ṣe sá. tí n bá bọ́ lówó ni tí n bá yóò tí n bá ti mọ́ kó dá kankan. mo gbé tèmi bá mi mo tọ́ mọ̀ ọ́n kàn. Gbogbo ohun tí n bá fẹ́ máa bèrè lọ́wọ́ ẹ̀. N tó bá wù ẹ́ ni kó o béèrè ṣáà ti mọ́ béèrè ẹ̀mí mi. mo rìn wọlé ni tó bá di gbégbé ní tábàkì ń sìn ṣé lè sáré ni. Ọ̀pọ̀ pé mo wà mẹ́yẹn náà ó wá bá wọn kìtà ò. nígbà wo. ẹ ní fowó oúnjẹ lẹ ẹ ní fowó ọbẹ̀ lẹ owó ilé ìlú èmi náà ni máa ń wá sọ ṣé fẹ́ pa mí ni. kò sí ìpọ́njú tó gbọ́dọ̀ dé bẹ́ẹ̀ láyé yìí má lọ ṣògùn owó o. ṣé ilé ṣògùn owó ni. ẹ jẹ́ lu ìyá rẹ̀ àtiwọ́.